Hello, o eyin ara le e ka ro e ka san e kuro le e ka le ni bi gbogbo ti e ba tin gbo mi buki owo eye ni oruko temi bi o ni kukuru e ka bo soro eto wa eto yin iroyin lekun rere iroyin lekun rere ni mo mu wa fun yin ni owuro yi iroyin dede ago mewa owuro leni tin se ojo Tuesday the 12th of March odun 2024 iroyin ti mo mu wa fun yin yi okun fun ogbon ati imo iroyin yi ogbon kan bi meji o wa ninu iroyin yi ti gbogbo obirin ti won le mulo ati gbogbo okunrin na ko yo eyin okunrin na sile ori kan ni Bukio Media Bukio Blog Ofofo TV ati Bukio TV ni akale si ni ori Facebook ni ori YouTube awani Bukio TV ni ori TikTok bakan na Bukio TV ni o e da ko e da bo e follow wa ke subscribe si channel wa nitori pe ki e ma ba ma gbeyin ninu awon iroyin lekunrere wa abi ta ba se iroyin lerefe ke le tete mo pe ati gbe iroyin kale o idi ti e se need lati follow wa niyan o ti e si se need lati subscribe si channel wa eyin ara le lai fi opapolopolo peju e da ko e da bo e ba wa kan fidile ki e feyinti ki e balance ki awon iroyin yi lo lekunrere Iroyin lekunrere ni mo mu wa fun yin ni owuro yi nipa arabirin gbajugbaja osere ori itage ti gbogbo aye mo si Biodun Okeowo ti inogije re ti o nje omo boti ni enujo meta yi ni ose ti alotan yi ni omo boti gbe sori ero ayelujara re yi ti won pe ni Instagram lo gbe sibe wi pe nko o Oluwa ti se Oluwa ti se ohun lala Oluwa ti se ohun iyanu ohun to ohun ti nreti ohun to ohun ti duro de lati ojo pipe lati odun pipe nko Oluwa ti mu wa si imuse o wi pe asiko ti to lati pe ko un lole oko tutun inu awon eyan dun ni opolopo ori internet si daru ori gbogbo ero ayelujara patapata lo daru o ki n se ni didaru taburu ki n se ni didaru ti bi o didaru ti tayo didaru ti idunu tori wi pe nko traffic n lo lotun lo si ni waju leyin gbogbo esin kutupe esin ketekete gan won bo sona o ibo ni won lo won lo le bi odun oke owo ni omo boti lati lo kiku orire ololufe re o fi emi ife won si o si propose si o bere fun owo re ni igbeyawo wipe nko ohun fe lo igbesi aye ohun ohun fe lo pelu omo boti wipe yi to ku to ohun ma lu laye wipe ohun fe lo ninu idunu ninu ayo pelu Biodun Okeowo inu Biodun Okeowo si du ah eyin ara le ta ninu re oni dun omo birin rogbodo to ga to sigbole to pupa to rewa to si ni iwa tutu pele eyin ara le e ri wi pe arabirin Biodun Okeowo yi ko si iroyin buburu kankan nipa re lori ero ayelujara jejere ni mo nlo eni to ti wa nda omo meji to Canada ni akobi re lo ti nlo lewe o ibe lo ran lo adagbe adafa awon omo mejeji yi won ti gaju Biodun Okeowo lo lori iduro lati kekere lo tin da won to titi ti awon omo na ti won fi dagba o akobi re lenujo meta yi lo wale lati Canada lo ni wipe nko o 2019 lo n ti fi ojo ohun kan omo na gbeyin inu re si dun omi je bo loju re o ekun ayo ni ekun idunnu ti oloyinbo ti won mo n pe ni tears of joy ohun ni Biodun Okeowo sun gbogbo abi amo to to ti won ri video na ni won ba sun ekun ayo yi o ise ri eyin ara le ko easy ki obirin ko mo da omo to ko easy ki obirin mo nda gbe ko mo nda fa gbogbo abi amo aye patapata e jere omo o aye oni fomo na yin legba aye oni fomo pa yin lekun o arabirin Biodun Okeowo yi inu awon eyan dun fun lopolopo mo si lo si comment section re o in fact comment to wa nbe o le ni 4000 comments inu awon eyan dun ko si comment aburu kankan ni gbogbo yi ti mo ka congratulatory message ni congratulatory comment ni inu awon eyan dun fun nitori wipe arabirin yi amodeledele o sugbon pelu nkan ti a ri lori ero ayelujara arabirin oniwa tutu pele ni ki n koja aye re ki n se jura re lo jejere ni mo nlo seri wipe iru eyan bayi nkan rere o to si o da ko ni nkan rere arabirin Biodun Okeowo yi
arale omoju lo soja o nigba to si ma mu awon re to ma ju sodo to ma de awon re aro gidigba ni awon re gbe o eja nla lo so lodo be ni se wa ri gbogbo eyin arale te fokan sodo olohun oba mi oke wi pe nko eyin na e fe rore bayi o wi pe fe ki ololufe ki o wole to eyin na asiko ti wa to bayi o eyin arale Olorun mi oba oke o ti se tan lati mu adura yin wole ase lati fi ontelu lati de lade e ki omo boti poku orire bi eyan ba jori ahun gan to ba ri video na inu re o dun yo si sadura fa awon mejeji omo boti ati ololufe re e lo ra yin pe o e bara yin pe o eyan bi esu esu bi eyan koni ya yin o e bara yin kale titi lai lai eyan ara le e comment ki e ki omo boti ku orire ki e si sadura fun gbogbo ti e ti o lo na olorun ba ni